ṣe pàtàkì ó ṣe kókó. Uye wa modu ise. Uye wa modu ise mi wa mu seye o. Uye wa modu ise mi wa mu lola. Uye wa modu ise mi wa mi seye o. Uye wa modu ise. Omiye ambode. Omiye ambode amoluse Sulukayode o. Omiye ambode ariso Sulukayode gba. Omiye ambode. Kayode o. Ibẹ̀ ńlẹ̀ ni Aborode akíkanjú ọkùnrin tí fojoojúmọ́ dára bí egbin. Yúkúyúkú bí ẹmọ òyìnbó ẹ̀rín gbẹ̀mí níyì adáadẹ́lẹ̀ má kú síbi kan. Àní ilé ní ó bá wà ní owó dé. Bó bá wẹ̀ ìkùlé kò wọ́ kọ̀ọ̀kan ilé òjàre. Mo fẹ́ korí akọni lónìí o. Ọmọ ají má tanra rẹ̀ jẹ́ o. Mo bá aláyé mo pè ọ́ lórúkọ mo bórúkọ là ń pọ̀ bá ládé ládé. Àrán sí ọlọ́ni mi. Wọ́n rán mi sí iyọ̀ ni. Gbogbo ìjọ VCF lápapọ̀ nílẹ̀ Nàìjíríà wọ́n ní máàkì ọ́ ní gbèjègbèjọ. Òjíṣẹ́ Ọlọ́run alààyè àlùfáà Fẹ́mi Folútilé ló ní máàkì ọ́ bí mo ti ka lọ́wọ́ torí ọlọ́wọ́ fi wú. Ó ní máàkì ọ́ bí mo ti ka jẹ́rò tínú ajẹ́rò ó fi dùn sẹ́ẹ̀sẹ̀ẹ̀sẹ̀ o. Ọmọ Káyọ̀dé o. Mo ní ẹ̀fọ́ lọ́lẹ̀ ẹjọ́ pa ó lọ ọba ní ọláyé tirẹ̀ o. Ẹ̀gbọ́n pẹ́tọ́ yìí má dùn lédè bàbá tọ́tọ́ bàbá ń ṣe ló jẹ́. Bàbá onínúure òjíṣẹ́ Ọlọ́run alààyè gbogbo àgbáyé ní mu nínú omi ọgbọ́n tirẹ̀. Ṣé tinú rẹ tó ní ní ká sọ àbí mo ti fìfẹ́ tó máa ráyé mọ́ra ní kàròyìn. Èyí lọ́jọ́ agbẹ́bíyọ sílé ayé. Ewé apẹ́ ló ní kò pẹ́, ewé yoyè ló ní kò yè. Onídàrú káfẹ́ bí. Ọmọ Káyọ̀dé, ọmọ ajímọ̀tọ́ra rẹ̀ jẹ́ alọ́ níbọ́jọ́ ọlọ́ọ̀jọ́ lọ. Ewé yoyè ló ní kò yè láyé. Àgbẹ̀ tí ń gbèrè pàdé ọlọ́kun mọ́ gbèrè pàdé ọlọ́kun mọ́. Àlùkò tí ń gbèrè pàdé ọlọ́sà ilé Káyọ̀dé ni o máa gbé lọ. Òwá ní ṣubú ara òní ṣubú ẹ̀mí. Káyọ̀dé o. Ìdùnnú Ọlájùmọ̀kẹ́ Felicia. Èmi wá mọ bí wọ́n ti ń kó kìdí àwọn bàbá tẹ̀yìn gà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 
Ìjàwérí, ọmọ Olútọ̀pọ̀ Ẹ̀sìn, ọmọ Balúfẹ̀ Mẹ́làbí, ọmọ rọ̀gbàrọ̀gbà lóde Ìlọ́rọ̀, ọmọ òdìwẹ̀sẹ̀ bòjò omi lọ, ọmọ amúgbáwọ̀wọ́, ọmọ agogo lúlànà Ìjẹ̀ṣà, ọmọ lùdí malapẹ̀ Ẹ̀jẹ̀fọ̀, ògòdò pẹ́tù, ọmọ balóde Ìlọ́rọ̀, Káyọ̀dé ooo. Tó bá ní kí n máa fi ọlọ àwọn ẹlẹ́wà olórin yomi onídàkẹ́ ó ti di ṣe mí. Pásítọ̀ Fẹ́mi Folútilé ló ní máa kí ó ní gbẹ̀jẹ̀gbẹ̀jọ, ó ní máa wí bẹ́ẹ̀. Wà á lọ síwájú, wà á dàgbà, wà á fèrè kì í jóbi.